ẹni ìràdùn bá láyé o ó yẹ kó ṣọpẹ́ o. Congrats. ẹni ìràdùn bá láyé o ó yẹ kó máa yọ̀ sẹ́. ẹ̀mí ráṣẹ púpọ̀ níbẹ̀ wá ṣàmọ̀dún o. Arẹwà wọ́n ti gbókèlè àkọ́kọ́ kì í ráwọn ọbẹ̀ ńlájọ kí adé ṣe pé kí n kólùkó ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ kí n kárí tọ́kì torí ọmọ òun Ọlájúmọ̀kẹ́ Sandra tó ń ṣọjọ́ bí lónìí. àti dúpẹ́ ọjọ́ ti pé o ìgbà tí kò òní lọ́jọ́ tá a ti fojú sọ́nà fún March 5 ìlàbólú ọmọ ológo tó ta sọ́sọ́ sókè èèpẹ̀. ọlọ́jọ́ bí òní o Ọlájúmọ̀kẹ́ tiẹ̀ pọ̀ adúmáadán ẹlẹ́yinjú ẹgẹ́ akúrúyẹjọ́ ọmọ gbogbo ọlá tó ń ṣọjọ́ bí ni mò ń kì í. Ọlájúmọ̀kẹ́ máa gbọ́ ohun tí ìyá rẹ̀ pè wí fún ẹ. ó ní Sandra, you are a candidate of grace and heirs of kingdom of heaven. She pray you see more years as you have turned a year older today. Happy birthday to you, Sandra ọmọ gbogbo ọlá. Every 5th of March is your day. tọdún 2022 ló pé ìní gbogbo èèyàn ṣe bá yọ̀. ńlẹ̀ Sandra Ọlájúmọ̀kẹ́ ìwọ ládé orí ọ̀kín tí òjò tẹyẹkẹyẹ ni wọ́n fi ń pé ẹ máa yọ́nú sọ́mọ gbogbo ọlá tó ń ṣọjọ́ bí lónìí. ó pọ̀ ta ló sọ pé kò pọ̀ kẹ̀ orí ọlọ́run láyé Sandra ní OPP tó pọ̀ pa. ó ti yá Ọlájúmọ̀kẹ́ Sandra máa ṣàmì ńláńlá ní ṣàpòrúwé ire ńláńlá ni kó máa bá ọ. èrè lóbìnrin jẹ lábọ̀ ọjà ó kéré tọ́kì délé lọ́lá kábíyèsí Èdùmàrè. Ọlájúmọ̀kẹ́ o ó ti yá jẹ́ńbọ́ délé bàbá tó bí ẹ lọ́mọ. ibi ìwọ lọ́mọ jálè pápá nílùú Ayétòrò. ẹ̀yin ọmọ oníkọ̀ọ́mọjẹ̀ ọmọ oníyàn pupa ni wọ́n kí lé bàbá tó bí yín lọ́mọ. ẹ̀yin lọ́mọ ọlọ́bẹ̀ pupa ọmọ oníṣì ìjára ni wọ́n kí lé bàbá yín o. mo dúró ọwọ́ mi ò ṣí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó ṣí. àwọn àgbàkún àgbàkàn ni wọ́n dé dàgbálẹ̀ yẹ́kẹ́. ìní sábà kó sí mi lọ́wọ́ ló kó sí mi lẹ́nu. ọlọ́jọ́ bí òní o Sandra ìwọ lọmọ wọn láyé tòrò mọ́jọ. ọmọ ẹgbàá ò tó ná dalẹ̀. ẹ̀yin lọmọ ṣẹ́ tọrọ kó tó jẹun. ẹ̀yin lọmọ owó yẹlé òṣìyẹ̀dẹ̀ òtòṣì òyọ́mọ ènìyàn. òtòṣì ló ṣubú lọ́jà ńlá bẹ̀rírí tó bá ṣolówó ní ariwo ata. ẹ̀yin lọmọ ẹni ìṣẹ́ báwùn kó wá wí. ìṣe òun mi mo ṣe bọ́rọ̀ lóhùn mi. adìyẹ òtòṣì ló ń jẹ láàrin ìgbẹ́. tolówó lé bàbá yín ló ń jẹ ní gbàgede. ẹ̀ẹ́dìgbò ọmọ ọba tèmi tàrẹ́. òkú ló ń lẹ́lẹ́jọ́ bàbá yín kú sílé ọ̀dà pọ̀. òkú dọ̀rọ̀ sí baálẹ̀ lọ́rùn. ọlọ́jọ́ bí òní o Sandra Ọlájúmọ̀kẹ́ ọmọ gbogbo ọlá tó bá ń gbọ́ kíkì yìí ìyá rẹ tó fẹ́ dénú Àjọkẹ́ Adé ló pé happy birthday to you. ẹni ìràdùn bá láyé o ó yẹ kó ṣọpẹ́ o. Congrats. ẹni ìràdùn bá láyé o ó yẹ kó máa yọ̀ sẹ́. ẹ̀mí ráṣẹ púpọ̀ níbẹ̀ wá ṣàmọ̀dún